ẹ bá nǹkan máa ní fowó ṣe kókó ọdún o. Balikisi ìwọ ni mò ń ké sí. Aya Friday o. Òkú ní Róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Bó bá wo Olúgbọ́n kó jíire ló pólé o. Àníbọ̀wá rẹ̀ ṣàkó jíire o. Bí wọ́n máa ní fowó ṣe bá ṣàtì jíire àbùṣebùṣe. Ikú rẹ̀ ó sá. Àrùn rẹ̀ ó padà sẹ́yìn dandan ni. Ohun mi kí n bá ẹ délé bàbá rẹ o. Ṣebí wọ́n lọmọ Ẹ̀pẹ́ Alárọ̀. Ìwọ lọmọ Ògúnmọ́dẹ̀dẹ́. Ọmọ Olúyẹ̀kùn àgbà o. Màmá Gabriel o. Ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́. Ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́. Obì tó bá fẹ́ ni nílé àwọn bàbá rẹ ṣe bóun ló wọ̀ sápò ẹni. Èyí tí ò fẹ́ ni ṣe bóun ló wọ̀ sínú igbó. Ọmọ ẹranko ọ̀hún láró mú jẹ. Màmá Emmanuel o. Ìwọ lọmọ ẹni kúkúrú lọ́sàn-án. Ọmọ ẹni àgùnbọ̀n ọ̀rọ̀ bó bá dòru. Ọmọ ọba ò ní jẹ́ ṣe bí ẹrú nílé bàbá tó bí ọlọ́mọ. Èyí lọmọ olówó ẹrú má ní tẹ̀kọ́. Ẹrú ní ìsinmi ṣe bẹ́ẹ̀ kọ́ ò lè sinìyàn. Ọmọ anífowó ṣe o. Ìwọ lọmọ má lè jẹja má lè gùnìyàn. Ìwọ lọmọ apẹjafẹjà jẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Aya Friday o. Ó yá máa gbọ́ o. Ọdún ayọ̀ ló máa ṣe. Ọkọ rẹ ò ní dọkọ lọ́kọ. Mo láwọn ọmọ rẹ ò ní dọmọ lọ́mọ. Ilé rẹ ò ní dilé onílé. Gbogbo ohun tó bá ń dáwọ́lé ṣe bóun la máa yọrí sí rere. Ó kú ọdún ìní o. Ó wá ní Róńgbé sọnù bí ò ṣe bí ọmọ.